Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí àwọn èèyàn wa káàkiri gbogbo àgbáláyé. Abáradúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì ń fi ẹ̀mí ìmoore hàn fún gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa nímọ̀ràn nípa pé báwo la ṣe àǹdí documentary kìíní yìí. A kí àwọn èèyàn wa tó ń sáré gbàgbàgbà lórí pé báwo lèmi náà ṣe bá tọ̀. A kí gbogbo wa Ọlọ́run mọ̀jọ́rú. Ẹ rí mo sọ̀rọ̀ kíní kan láìpẹ́ yìí nípa pé kéèyàn orí àrídájú nípa ewé àti egbò. Inú tí ò ní side effect léwé àti egbò wà. Bákan náà n tó bá fẹ́ kìbọnú ara tàbí ẹnìkan kọ lórí ewé kan tàbí egbò kan lórí social media, ìwọ gẹ kọ́kọ́ gbá research lórí ẹ̀ kó sì ṣèwádìí, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn pé ó ní side effect yẹn ìlòkulò tó ń kálukú ń lò inú ń já sí ohun tí ò dáa. Náà ẹ rí i pé inú tí mo mú lọ́wọ́ yìí òun là ń pè ní ọ̀gẹ̀dẹ̀ odò, tí ọkọ bá lágbára òun là máa lò. Sẹ́rí tó bá sọ pé ikọ́ anything tó bá ti lè jẹ́ pé bóyá ti tuberculosis ni o, asthma ni o, heart problem ni o, heart enlargement ni o, kíní kan ni o, gbogbo ẹ̀ pátá láyìn kan náà ni. Ẹ rí i pé nígbà tá a sọ̀rọ̀ nípa ewé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́nà tá a máa fi lò ó ni, kì í ṣe pé ojú kan náà la máa lo gbogbo ẹ̀. Ẹ wo eléyìí bó ṣe wà nísìn tá a bá fẹ́ lò fún heart enlargement, tìsàlẹ̀ rẹ̀ yìí láàgé á wá gé pẹ̀lú ọkàn ọ̀gẹ̀dẹ̀, akàn rẹ̀ sínú oyin ni. Anything tó jẹ́ pé heart ni o, ààrẹ pẹ̀lú ààrẹ tó bá ṣe pé ewu tó ní pé èèyàn rìn láàrin ìṣe òpó kìnnìkan sópó kejì báyìí yóò sì máa mí láyà ó túmọ̀ sí pé òun ni ó lò. Ó yàtọ̀ sí bá a ṣe ṣàlàyé nípa ti ọkàn ọ̀gẹ̀dẹ̀ o. Èyí tá a fẹ́ sọ yìí nípa pé heart yẹn ti ń wíìkì lọ pátápátá tàbí nǹkan tó ń ṣẹlẹ̀ sí heart yẹn ó ti ń affect débi pé bóyá látara BP tàbí látara nǹkan mí. So bí ó ṣe lò nìyẹn, yóò mú ọkàn ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú eléyìí yóò gé papọ̀, wọn tó fi fọ́tò ọkàn ọ̀gẹ̀dẹ̀ yẹn wọ́n fi hàn wá, á gé papọ̀, a lè fa idán sí àti lè ló bẹ́ẹ̀ lásán, ìyẹn iṣu ìdí rẹ̀ yìí. Ṣùgbọ́n táyà pé asthma la bá fẹ́ lò fún iṣu yìí, míìkì kan bẹ nídìí iṣu rẹ̀ yìí, míìkì èyí wọ́n kàn gé sínú oyin dàrẹ́ síbẹ̀ yóò máa wá bù jẹ papọ̀. Yóò rẹ kíní wẹ́lẹ́wẹ́lẹ́, ìyẹn ìdí rẹ̀ yìí yóò rẹ wẹ́lẹ́wẹ́lẹ́, yóò rẹ sínú oyin. Ìgbà míì a máa ń fi àlùbọ́sà funfun sí, a máa wá bù ẹ́ rí i pé á jẹ́ kí míìkì tó wà ní ara kíní yìí kó wà sínú oyin papọ̀, yóò máa wá bù jẹ papọ̀ pẹ̀lú ògo Ọlọ́run máa lò fún asthma. Bákan náà tó bá ti pé ordinary ikọ́ la fẹ́ lò fún, èyí ó gé ewé rẹ̀ yìí lásán ti tó, pàápàá jùlọ àwọn ọmọ kéèké ní àbá ti pa pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ omini láti fi sínú oyin. A sì lè pa pẹ́pẹ́pẹ́ kéèyàn gba epo kó dà sí kó máa mú. So eléyìí ni díẹ̀ tá a tún ṣàlàyé nípa òun ni a máa ń lò fún ìjò fún heart tó bá jẹ mọ́ nǹkan heart òun la máa ń lò. Assalamu alaikum.